Olùyìn àìkọ ọ̀hún ayé òhè nígbè wọn dọ́rùn mọ́ mi náà tẹ̀ kó ló bá kó ló bá ogun sọ̀yà àrèbọ mẹ́rin jẹ́ òfin ònìyàn òhè. Olùyìn àìkọ ọ̀hún ayé òhè nígbè wọn dọ́rùn mọ́ mi náà tẹ̀ kó ló bá kó ló bá ogun sọ̀yà àrèbọ mẹ́rin jẹ́ òfin ònìyàn òhè. Káyágáyé máa ké ẹyẹ àwòkọ́ ń pè dé ọgbẹ́ ríágó. Ẹyẹ ìṣíyùn léṣe òkúta kójò kúta wo léṣíyùn wá ṣe mí ṣe ròǹdú níbẹ̀. Káyágáyé máa ké ẹyẹ àwòkọ́ ń pè dé ọgbẹ́ ríágó. Ẹyẹ ìṣíyùn léṣe òkúta kójò kúta wo léṣíyùn wá ṣe mí ṣe ròǹdú níbẹ̀. Káyágáyé máa ké káyágáyé máa ké. Yeah.
Thank you.
Go!